ẹni agbára lọ́wọ́ bẹ́ ẹ bá ṣe lo agbára yín ó ní a dìtàmì bóyá ìyà ìṣẹ́ àìríjẹ àìrímu àìríná àìrílò yóò bẹ̀rẹ̀ sí kásẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀yọ́ láti ọdún 2019 o. Agbára tẹ ẹ ní lọ́wọ́ ẹ ní ṣílò o. Mo wá bẹ̀bẹ̀ ni ìbò yín ní ìjọ Sunday. Mo fẹ́ kẹ́ ẹ dín fún èmi ọmọ yín Seyi Makinde. Ẹ bá ti di ìbò yín fún mi tẹ́ ẹ fi ìbò yín tẹ́ ẹ fi sọ mí di aṣojú ẹgbẹ́ wa fún ètò ìdìbò tó ń bọ̀. Àjọ déjọba o. Àjọ ṣèjọba o. Èmi náà mo wá dúró síwájú yín mo jẹ́jẹ́ fún yín pé màá fi òótọ́ ọnú màá fi bá yín lò màá fi òótọ́ ọdún màá fi ṣe ìjọba alábọ̀ ní ṣiṣẹ́ lágbóore ẹ̀ fún ìdòwú ẹgbẹ́ bá ṣe ọ̀gá ẹ̀jẹ̀ ọ̀gá ẹ̀yin dẹ́lígẹ̀tì tó ṣé dìbò fún mi àbẹ́ ẹ̀yìn dìbò fún mi ẹ̀yìn dìbò fún mi ẹ̀yin dẹ́lígẹ̀tì bàbá bá kìst ṣé òfin ni àbẹ́ ẹ̀yìn dìbò fún mi.